ọmọ aládé ni wá, adé orí wa ò ní sí bí nǹkan ò ṣe ní a ní láti wá nǹkan ṣe kọ́rọ̀ wa lè níyànjú. Àpapọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Oòduà, àwọn ọmọ káàrọ̀ jíire ọ̀rọ̀ wa níyànjú. A kí gbogbo wa nílé lóko lájò lẹ́yìn odi pé kí a kú dédé àkókò yìí. Ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Oòduà, àwọn ọmọ káàrọ̀ jíire ọ̀rọ̀ wa níyànjú. A kú ojú lọ́nà mọ̀ mi mọ̀ ẹ́. Àtàpéjú pésẹ̀ mú ọjọ́ náà, àrán là máa péjú pésẹ̀ ríra lọ́jọ́ náà. Oníkálùkù wa ibikíbi oníkálùkù wa fẹ́ kúrò níjọ́ náà tá fẹ́ fi pàdé tá fẹ́ fi ṣe mọ̀ mí mọ̀ ẹ́ níjọ́ náà. Inú ọkọ̀ la máa rí àdírẹ́yìn ọkọ̀. Ẹni tí ó mọ̀ àti jáde wa kó lè kò ní mọ̀ àti wọlé wa ẹlẹ́lẹ́ni onígbàṣewàṣe. A fẹ́ sọ fún wa ní dédé àkókò yìí pé ọjọ́ náà ti wọlé tán, ó dẹ̀ kù díẹ̀, ọjọ́ náà jìnnà sí wa, ó tún súnmọ́ wa. Ọjọ́ náà kọ́ náà jọ kò bá aláyé kó bá aláyé kọ́ lọ́ọ́ máa ṣe á ní ẹ̀mí tó ní dọ̀la tó ń dóṣù mẹ́fà. A ní ká sọ fúnra wa ní pé ẹni tó bá fẹ́ kó ní Bàdágìrì àbí tó bá fẹ́ kó ní Nàìjíríà àbí tó fẹ́ kó ní Owódé Àpá tó bá ti wọ ọkọ̀ báyìí kán sọ fún àwọn ọlọ́kọ̀ yẹn pé àwọn ń lọ sí páàkì Àjàròkọjí nílùú Àjàṣẹ́ wọ́n máa gbé wọn wábẹ̀. Àbẹ́ni tó fẹ́ kó ní Ìgọ̀lọ̀ ní Ìdíròkò ní àbáwọn tó fẹ́ kó ní Kétu, Ìpòbẹ́, Ìsàkété, Ìta Ìjẹ̀bú, Ìtákọ̀ láti wá sí Àjàṣẹ́ yìí. Wọ́n sáré sọ fún àwọn ọlọ́kọ̀ yẹn pé àwọn ń lọ páàkì Àjàròkọjí. Tó bá ti sọ fún wọn pé àwọn ń lọ páàkì Àjàròkọjí tó bá ti gbé wọn wábẹ̀. Ọlọ́kadà tó bá ti rí bẹ́ẹ̀ kán sọ fún wọn pé àwọn ń lọ ààfin ọba Oníkòyí Abẹ́sàn kẹfà nílùú Àjàṣẹ́ ní sẹ́ńtánì. Ọlọ́kadà kò sí ọlọ́kadà tó bá rí tí ò ní gbé wọn débẹ̀. Wọ́n bá ti sọ fún àwọn ọlọ́kadà ní páàkì Àjàròkọjí pé àwọn ń lọ ààfin ọba Oníkòyí Abẹ́sàn kẹfà ní sẹ́ńtánì. Wọ́n gbé wọn débẹ̀ ológo ti tọ́lọ́hún kọ́lọ́hún ṣọ́wájú ìgbà náà lọ. Ẹni ọmọ àtijáde wa kóńlẹ̀ kò ní mọ̀ àti padà wọlé wa. Ẹni kálukú wa ibikíbi yóò tá a fẹ́ kúrò níjọ́ náà tá a fẹ́ fi wá. Inú ọkọ̀ la máa rí àní rẹ́yìn ọkọ̀. Mọ́tò tó máa ń lo omi tó máa ń lo epo náà fẹ́ bá wọn wọ àní bá wọn wọ mọ́tò tó ń fi ẹ̀jẹ̀ wa ológo ti tọ́lọ́hún. Ẹni lẹ́nu onígbàṣewàṣe àṣírí wa bò ibi tó ní kálukú wa ti mú tọ́ kọ́bọ̀ kú fi ń dá sí àṣírí wa bò àṣírí wa ní tú. Orúkọ tèmi ni Bíntílayé atórí ẹni tó sùnwọ̀n ṣe atórí ẹni tó sùnwọ̀n ṣe èmi ọmọ yín náà ni mò ń kéde fún yín ní kókó àkókò yìí.